eléyìí ṣe eléyìí tó lè bá hàn ṣe o mo fi ṣe ìsọ̀rọ̀ ìkan sílẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí àwùsá sísè ewé ìyeyè àti atare tá a bá ti jẹ́ pé ká lá oyin sí brain booster gidi ni ó máa ń ṣe fún ọpọlọ láti jí pépé ọpọlọ àtọmọ kéjì o àti sẹ́kọ̀ọ́ sẹ́ńtì ò lè lò sẹ́ńtì ò lè lò ṣẹ́yìn má tó a lo ṣẹ́ máa sọ pé ọdún lò kan ọwọ́ sọ pé ẹ̀ẹ̀kan tí mo lò yẹn pé wọ́n expect ẹ̀ wọ́n expect ẹ̀ o torí ọmọ tó rùgbọ̀n lè fọjọ́ kan bọ̀ yó ọ wà mú ìbàjẹ́ láàárọ̀ tó dúkọ́ jẹun ìbàjẹ́ lẹ́yìn ẹ̀yìn tó bá ti jẹun tán tó yìnbó pè ní after meal ó yẹn sì wá gbìyànjú bá mi lọ mú oró kìíní bíi 5 mo pe ẹyọ 5 mo pe o wọ́n á jẹ kárọ̀tì ilé búwo kọ́ ju orí kan tán búwo kọ́ mọ́ ju orí kan tán iṣẹ́ òun náà ṣe fún nọ́mbà mi ní 080 600 150 35 mo ní wọ́n sọ pé alájà àdúrà mi gbà Oyèdọ̀tun tura kí àdúgbò gbogbo olùdẹ̀rẹ̀ ìdẹ̀rẹ̀ lóhùn tó state yín o kì í ṣe dẹ̀rẹ̀ o èyí tẹ́ wọn bèrè pé yín náà tèmi mo ló ń jẹ́lá bílẹ̀ mi èmi sì mọ̀ ń bá àwọn ṣe kí ni ń bá àwọn wo iṣẹ́ ìbẹ̀rù Ọlọ́run ni mo sọ pé ó ṣe kókó nígbà tó bá ṣe tó bá ti jẹ́ tán iṣẹ́ òun ṣiṣẹ́ fún òun ní ìsọyè ó ń ṣe fún sọyè o tí ó ṣiṣẹ́ fún sọyè dáadáa àwọn kan àti àti fojú di tá a sì mọ̀ pé ó wúlò Ọlọ́run dá nǹkan fún wa láti lò ní ẹ mọ̀ kàn yín ká fi ṣe ìjàmbá ẹ̀rọ 5 ilé mo pé o tí wọ́n pè ní moringa seed ẹ̀rọ 5 tó májà jẹ́ ju ẹ o ọ̀lẹ́ra kíní ọ̀lẹ́ra sílé ọmọ ẹ̀jẹ̀ tó máa fi tó bí ẹ̀mí 5 wọ́n ti máa rí ìpadà ó tún iṣẹ́ fún ojú òyìnbó pè ní blurry vision cataract and glaucoma in fact ọ̀nà ń pa àlùbọ̀dé kà sí tó bá ń lò dáadáa inú rẹ̀ ó máa dùn pé iṣẹ́ tàlàyé àdúrà mi kà fi sílẹ̀ pé iṣẹ́ gidi ni cataract blood iṣẹ́ pé ẹ kọ́ pé ojú máa ń ní pressure ṣá àwọn kòkòrò ojú kan lóríṣiríṣi tẹ́fà tó ń lò iṣẹ́ méjì yìí ó dá mi lójú pẹ̀lú iṣẹ́ tí kìíní ṣiṣẹ́ fún carrot àti moringa seed ẹ lọ ra àpò wọn púpọ̀ ojú oògùn tó lè sọpọ̀ ọmọ tablet mi lówó tó gara ìwé eléyìí ọ̀fẹ́ ló fi lọ́nà fún ọ lò ó kí mo kọ́ ṣe kí ni lò ó wá comment sórí comment sẹ́yìn pé aláàjì iṣẹ́ tẹ fún wa yìí iṣẹ́ ìmọ̀ dùn ó bá lò ó lè jẹ́ lẹ́yìn oúnjẹ jíjẹ ó lè kọ́ tó kọ́ jẹ tán ni lágbára lọ yóò bọ́ lára mu kò ní gbòdì lára rẹ tábàtì ẹ mọ̀ lò ṣe ẹ mọ̀ lò nǹkan má yẹ kẹ́nìkan tọ̀ pé kí ni jẹ́ oògùn wá o ayé ò ní dí ọmọ lè bẹ̀rẹ̀ so ó dìgbà kan náà.